ni apada si amiru. Amen. O ni jabo. Amen. O wa ni jore lutu. Amen. Ola dewa la nabi wa Muhammad. Amen. Eh, ola dewa la nabi wa Muhammad. Amen. Oba tu ni ala bita suma. Iye. Ah, awa tiwa niye. Awa tiwa gaga. Gaga na. Eh, ni pare. Amen. Bismillah ina te nafe. Bismillah. Ebo shi ali ti. Ebo ha te na kaka swa. Eh. Ebo na pika na ha. Ebo na shari ya ka ha. Ma wa ati mati le kuko. Aka na baba ni madodo yi. Gaga na. Bo se te. Ya bi problem yi ni. Gaga. Tony Rubo. Shi baba wa to. Brother. Wala yi le kuko. Oba to se yi ni ara kan ni. Elomi nbe aburo na so riro. Eh. Eta je eh. Eh bo, e wo ju mi dada. Esa ko ju si mi ni. E ko awon yo wo life by. To ri bi e gbe life by. Bi dada ba se ta ta no se wa sawa bi si live video. Oba ti o se yi leni to buro re ko le to wa lo jisu. Elomi da aburo aburo re mo so riro inu wa mo bi. O ti gba bi pe ori iri aye ibe kan na ni o ti gbe adeku sa ti kari no oh oba ti o je ke mo bi ni awon ologun okay ese n tele won ki ah ologun o je le e mi suru e ma e fara bale ma gbo e ma gbo a ma be n to logo go mi ogo nigeria no ni e wo ju ba ko ko la di o ni gbo amen o ba le e ti se ni na se oto ba bi nu awon oko bi ale bi ni mo pe se mi won ni won pe me mi ni tele lo ke de problem ti mi ah emi na busy mo ni kan ti mo fe fi di aye ole ko wa la be lo do lo o ko aye ti inu ni won mi e si ni mo a pada si abu ola di wa la nabu wa muhammad bi akla hawla wa la quwwata illa te ba te ele mo gbo a gba ni ko ko albarka babana mo fi adira won lọdọ ọlọrun mo fi pe lọrun fun yin ate ati nepa kari gbogbo yin le papọ ọlọrun ku to ya o fi pa yin ko ni fi awo ko ni fi gbe yin be ola la haula wala quwwata illa billahi al aliyyil al azim e joko be kan aya sodo dami lola royal ayo ko ọlọrun mo sa wala dole nabi muhammad gbogbo yin ti mo sa duwa fun yin kaka na mama dodo irisi ko ti le aye ta wa yi gbera ma ko le wa la be da ni dola ro ya ola mo je ma pada si aburu awon no wo o se ra moto ni to ola o ni se ni ko si esu mo ni o se ra moto ni e ni da mi dola ro ya e ba je ko ma fi transfer fun yin e ni mo o ma wa o ma se kan na mama dodo gbogbo e ma la go e ni li apada si aburu e ni li apada si aburu oba to da yin bayi te mo a pada si aburu te fi wa dudu bi te bi o mo je babu e ba won se ami a pada si aburu te mi le fi wa fe bi ti o mo je bi mi amin ala la hatta wala qul illa billahi aliyil azim te e se ami e to se ami la hawla wala quwwata illa billah ele to ku fara yin fu ara yin ele to ku fara yin allah so to ati loyun bayi o dudu wa ni mo ta dudu ko ni wa si si mo ni ba da ni bo ke eh ba ti wa dudu ta wa ri eh ba ri la dudu wa ma ha ma an lo si bi odo al haja wa mabiya al haja wa fo mi lola e po awe ni e kometa abia papapo sọtù kan gẹgẹ bí àṣẹlẹtọ ìyàwó àgbàlá náà lápapọ yín lápapọ à ń dúpẹ ilé tuntun yìí lónìí àbílẹkọ lẹẹkejì ń bẹ ẹ fún ara yín ẹ tí wọn gbé foundation kankanlẹ tó ń jẹ fún mi awẹlẹwà foundation ọlọ́wọ́ la ń tẹ ẹ rò tẹ fi gbá kalẹ̀ ọlọ́kọ ọlá ọdún kan. Ọlọ́run wà ló ń bẹ lórí olùdó ọdún náà tó jẹ́ ọ̀gá àwọn NURTW. Ìkan náà wọ̀ gẹ́ àmì wà ní àfà ọlọ́run wà. Àwọn atẹ̀lé àfà wa nì náà lọ. Àlùfáà wa Muhammad Lukman kò ní ṣòro fún. Torí bọ́ọ̀lù ìsìláàmù làwọn ń kọ.
Alright, the foundation be kale lo dun na. Bi awon ti ara yin na ti gbe kale be ni. Egbo won ti gbe kale. Mo wa te ma ri pe ni foundation na lo dun na. Awon yen se daada gbogbo awon MC Olu Omo Ogun ni won wa lo dun na Alhaji wa. Baba wa gba ni Ibadan na ni won wa se wa ti. Alhaji Muhyiddin Ajani Bello. Awon ni lecturer ni ojo ti mo so e. Olorun ti o je ki foundation na ti o je ko pare. In to na se na ni wi pe awon to je awon omo alaini awon less privilege kankan awon mo gbe je lo fun won wa ma be na bi ru ite ni wa gbe kale yi ko mo sa wola de wala nabi wa muhammad ite da kale yi olo mo so do ku era ko ba se ami fun won era ko ba se ami fun won oba to ye to si ye eyin na foundation ina olohun mo so do ku lai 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 era ko ba se ami dada olohun mo so do ku lai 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 wala bi wala nabi wa muhammad ah fola be afi bi olohun ase la to baba wa gbe ni kuka musabi atul asha nana ni mo ni kai ashi wo gaga ibe yen olohun wala mo ni shika ni ahmed tijani bó ti gbà á lọ́dọ̀ mọ̀lánà rọ̀sọ́lùmá bó ti gbà á láti gbẹ̀ náà là á ṣe é fẹ́yìn náà torí pé àwọn yorùbá wọn ní ẹni tí a bá torí rẹ̀ bá adìẹ ìwé ni ó yẹ kó jẹ wọn á bí àgbàlagbà pé lábìrin gbogbo tí ń bẹ lára adìẹ tó kí dáadáa wọn ò rí bí igẹ bí itan wọn á bí àlùbáríkà tí ń bẹ lára awe àlùbáríkà tó pọ̀ púpọ̀ ni kọ́nà mo ṣe àwòrán abẹ́ ẹ̀ àlùbáríkà ayé yín ọlọ́mọdé ti fi àfihàn ọ̀ èyí tá a wá ṣe lónìí táwọn àgbàlagbà àwọn bàá ni wọ́n fi lọ́lẹ̀ ọ̀ kọ́nà wọn abẹ́ ọlọ́mọdé ti kú ẹbí wọn á ṣe papọ̀ náà pé ọjọ́ ọ̀bí náà tàbádélẹ̀ mùsàbí àtúwà ṣára àwọn afẹ́yẹ nìkan àmọ́ bí wọ́n lé sí pé nǹkan ẹ̀sìn mẹ́gbà lọ́dọ̀ ẹyin kankan fún ara yín bẹ́ẹ̀ ti dìde yìí ojú ó ba yín bẹ́ẹ̀ ojú wà ní bí àfọ́mi ò lẹ́rìn mọ́nì kẹ̀kẹ́ ni wọ́n fi ń tì í ọlọ́run ní gbé bá yín o àwọn tí wọ́n kó wá níwá wọn ò tí ì dé àbí àwọn ní pọ̀ kò tí lè rìn mọ́ nígbà kan ní màá fẹsẹ̀ méjèèjì rẹ̀ yín gé ni ó fi ń rìn ìsìnkú ní gbé bá yín ẹ̀rọ fẹ̀rẹ̀ ṣe ayé kókó ní dáadáa àfọlábí wọ́n àwọn bá mi ni wí fún yín kí gbogbo ohun tó dùbú lè mú ayé yín nínú orí ayé yín ọlọ́run bá wa dọ̀rọ̀ kan náà látàsìkò yí ọ ọlọ́run wọlé ẹnu tí bàbá wa gbà ló kó ká fi wí ni gbogbo ohun tó dùbú lẹ̀ ọba tó nọ̀rọ̀ àṣí asọ́nà bó ti nọ̀rọ̀ rẹ̀ tí ó sì sọ́pọ̀ tó gbà mú tí ó fi jábọ́ ní wa lórí ó tẹ́lẹ̀ ẹlẹ̀ pẹrẹsẹ àárín lórí ẹkọ jìmọ wa lẹsẹ ẹni ọlá tí tẹ fún yín ọmọ aráyò ní ká ẹ nílẹ ẹrọ kẹ ṣe á mẹkọ kún dada ẹrọ ṣe á gbogbo abiyamọ ayé bàbá mi ti sọrọ lẹkẹ wọn wọn ní sáyẹn lè káyé ra ẹnìdà káyé oore lẹgbẹ kalẹ yìí ìdùnnú lẹgbẹ kalẹ yìí ọpọlọpọ èèyàn lòun náà fẹ ṣe ní báyìí láyé ọjọ kan o. Wàlá ìdára mo mọ pé wọ́n dá sí òkán àwọn kan ti lu owó bẹ́ẹ̀ náà ti lu lánà yìí kí ẹ sí pé ọlọ́run ọba ò fi irú àwọn kan báyìí àtò wọn fi hàn sí wọn lẹ́mìí ọlọ́run kó wá wọlé abẹ́ lọ́dọ̀ ọlọ́run ọba tí ò jẹ́ kádé wọlé nàbíyà muhammad parẹ́ alájà wa fún mi ẹ̀mí parẹ́ láíláí gbogbo ìwọ náà tí wọn náà bá ṣe á mi ọmọ tiẹ náà ní parẹ́ ẹ bá ń ṣe ámínà kó tó dáadáa ọlọ́run kó wọlé bàbá wa kó kà dá ń palẹ̀ mọ́ mọ́ orí ló gbogbo wa tó jí bẹ́ẹ̀ ní ọmọ tí náà yá la ọmọdé sùnìmọ̀ àwọn èèyàn mọ wọlé láti kawulà àwọn mọ wọlé láti lọrí wọlé láti abroad ni wọn ti mọ wọlé lọdọọdún òní ọlọ́run kó wọn wọlé abẹ́ lọ́dọ̀ ọlọ́run ọlọ́run kó wọlé abẹ́ lọ́dọ̀ ọlọ́run alájà wọn fún mi ẹkún àdá fún àìní wọn sọ ẹkún
ajosu e ni ba won su e ku gbangba e ni ba won su e ku nu koro yara e ni ba won su amen e ke ba se amen o dada amen wa haula wala quwwata illa billah al-aliyyil azim era ko te won meji ji ko kara won okoro oko wa o da be o le da be eh eh ti sisi ko dino illa allah eh eh so bi amin le ko amin wole ari ya ti bali yoro mo joba amin yoro mo joba ru eh yoro mo joba ru awon aji ni loko do ni ji mo gbe lo eh eh so amin le da wa aqul la haula wala quwwata illa billah e ja ko sise na se amen e te ni ji ko makara wa gogo ta fe wi gogo ma wi e ja jo ma wi eh ka da ke jeje da ko tori olohun ki gogo nkan to lo wa ba da laye ko le ma da ke jeje fa wa mo ti wa be eh e ti o ba wa ma wi ka wa ma se amina la bele lo Oh oh. Olorun ko la binu ya wa gba to ti won be kale binu won ti mo do bayi. Oh oh. Teyan ba go ese nu won wallahi ko ni kose. Ko kose. Gbogbo kan won ma ran ti bayi. Tori pe oro ti mo be so je tete so bayi na ki ya wa gbo. E kom na wa fa ba mi lewu si mi lenu. O ni ni'amul ilahi ala al ibadi kathiratun. Wa ajannu unna najabatul aulad. Allah. E bimo po laye o. Afa ama o kere ninu eni ti o ri asiyori se lori oma kiyan bimo ti todun mi pe mo bimo ko ti todun so ti ri to so ti jere oma e oba to wa ni pe ki awa o bi alaja wa fun mi nto ti won bi won tayin ki won ku ewu awon na le so pe ti won ya la ye lele opolopo eyan lejo bere se mi aye lejo lo primary secondary lejo lo university da ọpọlọpọ èèyàn náà ni wọn jọ bẹrẹ iṣẹ yìí ẹlòmí ò sí nísìnyí bí àìdí bá ò ń lọjú báyìí bí fún mi náà wà nìyẹn ọba tó wá gbé níbi tó gbé níbi ẹ̀ẹ́dì jábọ̀ o tí wọn náà bá ṣe àmì òní jábọ̀ tọmọtọmọ ọlọ́run ọlọ́run ọ̀la ni ọlọ́run tí wọ́n ń bẹ ń kalẹ̀ yìí tó yẹ kí bá ti jókòó yìí wọn lẹ́kìrú jókòó àfa àbáyẹ torí pé iṣẹ́ ìbá tí ìwọ bẹ̀rẹ̀ ti ń bẹ láàrin àfa kò ní sí problem nínú nígbà tó ẹ̀jẹ̀ ọba lọ ṣàdúrà fún ọlọ́pọ̀ ọwọ́ la bẹ́ẹ̀ àlàhá fún mi láyọ̀ ẹ̀ẹ̀mí tẹ́ ẹ̀ẹ̀mí tí ẹ̀ẹ̀mí tẹ́ díkà ọlọ́wọ́ láàbúrà mẹ́ta tí bá mi ṣe fún wa the last 3 weeks ní kùbùrà màá ṣe mẹ́tẹ̀ẹ̀ta náà fún yín àkọ́kọ́ mbẹ́ àfẹ́ sí ayé ò ní fẹ́ nǹkan burúkú ni àwọn aláyàn sí tí wọ́n máa ń rẹ̀ nǹkan burúkú sí yàn téyẹ̀ wà pariwo hóó bóyá lójú ayé náà ni àbí lójú orun òun ní rẹ̀ sí èyí tó wá ga tó ń bẹ àwọn aláṣà sí yà kẹ́ni àfàyè tí ọ̀rọ̀ fún wa lóko rẹ̀ àti fọ́tò rẹ̀ náà ni à ń pari rẹ̀ ṣe kódà àwọn kan níbi ọkọ̀ yé yàn ni wàhálà tó ní gbogbo yẹn ẹkọ̀ fún wa fọ́tò rẹ̀ lásán ni wọ́n kàn parí iṣẹ́ sí ni ayé ò ní parí iṣẹ́ búrò ni tí wọ́n náà bàbá wọn ṣe àmì ò ní parí iṣẹ́ búrò ni tiẹ̀ ọlọ́run wọn la gbé sisi kọ́ndìrì ń ṣe ámìnà taratara ò ní parí iṣẹ́ búrò ni ti yínà òkè wọn ní kẹyìn àtìyàwó yín náà ọlọmọdé kíjọ owó àwọn yìí ọlọlá haúdà wọlé àkúwàjà ẹlẹ́wọ̀n àwọn ọ̀ṣà ń bẹ̀sí mi láyé rámánì rẹ̀ yìí alámbẹ̀lẹ́lá rẹ̀ bẹ̀rẹ̀ àlẹ́bí alámbẹ̀lẹ́ rẹ̀ yìí lálùkìyàwó mi tì í ìyá àtẹnà àbúrò yìí àtẹnà sí ìbùdó sọ̀rọ̀ àtẹnùsọ̀tún Bismillahirrahmanirrahim.
الله هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه أما بين أيديهم وبك الفريق ولا يجوز للشرير من الله ما شاء وسع كرسيه السماوات والأرض ولا يعود مسلما وهو العلي العزيز سبحان الله والحمد لله ولا إله إلا الله الله أكبر عدد ما علم وعلم ما علم وسيلة ما علم لو نصلي على سيدنا عبدك ونبيك ورسولك نبي ربي وعلى آله وصحبه وسلم تسليما اللهم اغفر لي ولوالدي والمؤمنين ورحمي وعلى آخرتي ما أنت الأوهان ولا تبرز
ko ni façon de rasse ton li awon kan eyin na ri bi olorun gbe lowo soke ba na se mo so kan ta ba lo oda won to olorun tun kera e po ile olorun si kere na le ba mi na be mo ma so fun won tin ba de be pe ba ma n sa gba gbe lagbada iko iti lo baba ma n so be dada baba ma n so be pe asiri ni kan bo iti lo tori pe ni sin be ti wa ni sin lo to lo gba gbe aye iye ni da bido o ba lai ba kan o lo do da fo ma e e ba se ami iye ni whisky aye be ko eh gaso ati bona ola mi de e lo gba do la gba ma ha re sallallahu alaihi wasallam gbo la gbo inna min ash-shayr la hikma ala bokon la be ni sa Ẹ̀gbọ́ ọlọ́run jẹ́ ìbàjẹ́ fún ọlọ́dúnwọ́n ẹ̀dẹ́gbọ́n àbáyámọ́ ẹ̀ẹ́mẹ́ta ni kọ́lọ̀wọ́ ọlábẹ́ ẹ̀dẹ́ kọ́kọ́ sọ ọlọ́rọ̀ kátó wá dá níwájú àdàbà bí ṣàdúrà àti bíbá sálíbù kò ń jí ẹgbẹ́ ṣe ń gbọ́dá sálíbù dùkú ní ẹgbẹ́ ẹgbọ́ sálíbù ni wò kún fínà wà gbẹ mẹ́tẹ̀ẹ̀ta ọlọ́run ní gbé báyìí.